Sawolu leni tawa kukunfe di govno. Sawolu leni tawa kukunfe. Baba di boto ba si le wole. Osu leba la. Bola bele ni agoroje. Baba mi a ide adu ni agbe nyoro. A ide mo se lodun to koja lohun gbogbo aye lo gbo. Bola bele ni agoroje. Baba mi ayide adun ni agbe yoro ayide mo se lodun to koja lohun gbogbo aye lo gbo o tun se todu eyi oni fodun eyi sa se mo mayagun lori gbogbo wa mayagun le yo ba patapata ba mi ayide gberale o ti ma sa yeke ba mi ayide gberale o ti ma sa yeke ayide odun ye odun eye re ni ori gbogbogbo ori ewu ile gbogbogbo le awo sa idi gbogbogbo ndidi kare babo lodun adi afunu kunuku ti sa won wa lodi ogboku moro ba mi ayide run kunuku ki iku lare dede eyan dagba e darugo onugunuku ki iku lewe e so odun eyi ninu owo ninu ola ninu eku bale oro ni oyi mo ti ninu gogogi elekuku mo ti larere bejo la se mo ti ninu apa ba mi ayide mo ti laarin gbogbo wa omo oju sagbole o olurore otere tapa toni gunu otere le o ma faro dane kuli kuli te ba ngbo si lo npake pake njige te gba morun wa obolo weyin igba wa obolo weyin ejila re ki le gbe yika mi lori fun ekun tapa won o le sun awe tapa won o le gba baba doku tapa won ni sile oluba kore baba ta ni ba ni rafara oyin afara oyin so won gogo iko owuso opo ibe be ni tapa ajo ologodo eja re do kare boya ni le olubi se omo ni gba rufun fun eja nu mi ma faro dane kuli kuli ni lodo ni le omo mi poku la gbeja ninu omi aropo senu gongo mu do lori yen go mo lugudu mo jokoso ki n to boya lo ero te n gba e bolo weyin ebi ti mo yore yore ti mo yen tapa la le ebi mi pe ki lo tu ba iru tu ba ayide ata tu ba ti ma ti tu ba ipa n toro ta lo won ni fo tu ba la jo ti o te da fojo eri ma bo ni o te te le o ma gba mi rere olurore o o te re gbe ran le o di ide o so du iya jo pe ju se te mi ni ma ye gun le yo ba ko soro ka ma ba be eri omo oju sagbola omo oju sagbola oko ojo bi re ajo soju iya jo pe ju se te mi ni olowo ori opo ajike njo ba wa o si mo gbo un enu mi opa gbogbo ko re eyin menugun ibaje re apeko opo won si ma popo aya mi apeko opo mo wa lodo baba mi opo ajike sawolu leni tawa kukunfe di govno sawolu leni tawa kukunfe baba di boto ba si le wole osu leba la si yo sawolu leni tawa